àìlá àdẹ́gbẹ́gbẹ́ kò bá àlọ́ bẹ́ẹ̀ bóyá tó lé dárí bá ṣe yí ìṣọ̀lá tó máa bá wọn yí. ọ̀pọ̀ àtọ̀lá ó ti tún ká iná lé ó ti kúrò ní tàbíjọ́ ìṣọ̀lá tó dé ó sì yé ìlú àìlá lè yọjú àwọn ẹ̀jọ̀wọ́ ẹ̀dá mi ẹ̀dá mi dá àdúgbò rẹ̀ nítorí kí ọmọ ta. bàbá máyé fún obìnrin ìrìn agbárí ẹ̀yìn ìrìn agbárí ẹ̀sọ́ fún onílé àbọ̀dá ọ̀gbọ́dọ̀gbọ̀ àbọ̀dá wọn ò ní lóko dídá ni yóò máa tọ́ iṣẹ́ olúwa ẹ̀yẹ máa dùn wò dídá ni yóò máa tọ́ iṣẹ́ olúwa ẹ̀yẹ máa dùn wò láyọ̀ yóò máa dùn wò. bàbá máyé fún ìrìn agbárí ẹ̀sọ́ fún onílé bóyá ìyá lọ́dẹ ní ká wéèrè wéèrè lẹ́yìn ọmọ mi jọ́nà ìwà. ẹgbẹ́ ọlọ́màjọ obìnrin àtìlẹ̀ ìjẹ̀bù arọ́bàyọ̀ bóyá arọ́bàyọ̀ tẹ́lẹ̀ òkàn rẹ̀ tẹ́lẹ̀ òkàn. Kò máa lọ bẹ́ẹ̀. Bọ́dà fún àwọn obìnrin, mo tún forúkọ kù fún yín. Àpapọ̀ pọ̀ jẹ́, ẹ̀kún bá mi gbé. Àpapọ̀ pọ̀ jẹ́. Bí ọmọ abẹ́lẹ́ yẹn, ìwé tó gbogbo mi kọ́. Àbúrò ní kò ní mọ́. Wọ́n ṣàlù kò fún mi. Ṣẹ̀dẹ̀ ọkùnrin aṣíwájú wa nílẹ̀ Ìjẹ̀bú. Lábẹ́ ànàmọ́ ṣé máa bóyá alágàdá alága wa alágàdá alága wa. Ó ṣe wá àgá ohun àgàdá sí wa alágàdá wa alága wa. Ó lórí ìyá ẹgbẹ́ wọn lé bí oṣù wa lébedebe. Alé bí oṣù. Yèyé bàbá dára ilé Ìjẹ̀bú, wọ́n ti lé yèyí jẹ́ ìwòsàn, ìwòsàtà ìwòsàn. Yèyé olówó olóyè o, àìsòyè ọmọ àgbèsè. Olówó olóyè o, àìsòyè ọmọ àgbèsè. Ọmọ ọba sílẹ̀ Ìjẹ̀bú, ọba nílẹ̀, orin Mùsùlùmí náà ni, pápọ̀ lórí bọ́lọ́rí náà, olórí kan kò gbọ́dọ̀ pọ́ nítorí pé olórí jò lórí lọ. Pápọ̀ lórí bọ́lọ́rí náà, olórí kan kò gbọ́dọ̀ pọ́ nítorí pé olórí jò lórí lọ. Bọ́bá ṣe kọ́ ọkùnrin, ọmọ ọba ilẹ̀ bóyá ọmọ ọba lẹ́yìn ṣe bàbá ṣe kẹ́kẹ́ wa ṣe kí bàbá wà lórí ilẹ̀ o káyà ìyíká láyọ̀ padà. Kómẹ́lẹ́ márùn lárọ̀ jù ọdún dá ẹ̀kú náà. Báṣọ̀rú. Àṣìwà ẹgbẹ́ ìfowópamẹ́yẹ ọba nẹ́yẹ obìnrin aṣíwájú àkílẹ̀ ẹ̀yìn ọba nẹ́yẹ orin Mùsùlùmí náà ni ẹ̀sọ́ fún wa wípé ẹ̀yìn àgbà
àgbàjẹ́ bá rí bẹ́ẹ̀ àṣẹyìn ẹ mẹ́rin tó wá síbi tó ṣòro ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde ẹ̀bí kan. Ọbalẹ́yẹ oya wọ́n ń gbádùn ẹ wọ́n ń gbádùn ẹ wọ́n jí sòro wọ́n jí sòro. Ìjọ tí mo jó lànà gbogbo ara ló ń ro mí ìyá ìfọ̀dọ̀ kan. Barista dá ìjọ bàbá ẹgbẹ́ tó bá wá sílẹ̀ ọ̀dọ̀ gbẹ́gbẹ́. Ẹgbẹ́ Ọbalẹ́yẹ ń obìnrin á aṣíwájú àbílẹ̀ ìjọ. Ọbalẹ́yẹ kọ́rẹ́ǹsì kò bá nìyẹn bẹ́ẹ̀. Lúsídì ìrùlọ mẹ́tún dé. Ọbalẹ́yẹ kọ́rẹ́ǹsì Barista Banjo onígbèsọ wípé óyá o Ọbalẹ́yẹ mọ̀jọ́ o wọ́n mọ̀jọ́ o wọ́n mọ̀jọ́ o ẹ bá dúró mọ́ ẹ bá dúró mọ́ Ọbalẹ́yẹ aṣíwájú àbílẹ̀ ẹ bá dúró mọ́ ẹ bá dúró mọ́ ẹ mọ̀jọ́. Ọmọba obìnrin àbílẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ̀rin bàbá òbẹ̀rin Ọbalẹ́yẹ ẹ sọ fún wọn wípé ẹ bá mi kí bàbá ẹgbẹ́ yìí ẹ sọ fún bàbá ẹgbẹ́ àti ìyá ẹgbẹ́ wípé ó yá ọlọ́sọ pé ò ní bàbá ayé àní bàbá. Ìṣòro kó máa lọ bẹ́ẹ̀. Ọbalẹ́yẹ ọmọba kílẹ̀ Ìjẹ̀bú. Ẹni rọ̀bì sí ọkọ̀ níjèrè. Oníjèrè kúrò nílẹ̀ yìí bá rí bọ́dà ní oṣooṣù. Ẹ̀yìn ìyá ìdí ó máa wọ̀, ọkọ̀ máa ṣe ní ayé kiri. Olókùn ajé. Bàbá ẹgbẹ́ ìjọba lọ́sẹ̀ ọkùnrin. Bóyá olóòtú ajé. Bóyá o alẹ́ sọ pé ní bàbá táyì àní bàbá. Ẹgbẹ́ ìjọba lọ́sẹ̀ ọkùnrin aṣíwájú àkílẹ̀. Ìjọba láti bẹ̀ àìsàn ọ̀dà bẹ́ńbẹ́. Olóòtú ajé. Òun ni bàbá ẹgbẹ́ ìjọba làṣẹ ọkùnrin aṣíwájú àbílẹ̀ Ìjẹ̀bú. Kò máa ń lọ bẹ́ẹ̀ olóògùn ajé tí ń bá ti rí èèmọ̀ títà. Mo wá fẹ́ fún gbogbo ẹgbẹ́ ìjọba làṣẹ aṣíwájú ọkùnrin mo fẹ́ fún wọn lálùjọ kékeré kan. Bóyá ẹ má yọnu sí wọn.
Balógun ní bàbá ẹgbẹ́ wọn. Bóyá mo ní ẹ má lọ Balógun. Ẹni tó bá lọ Balógun, ìdákìjà wọ̀lú, ẹsẹ̀ ti àbòdé, ẹni jáde àgbọ̀, ọgbọ̀ pápá dàrú, àgbọ̀ tani àtàgbé ìgbà mọ̀lú tani àtàgbà. Ẹrù bàbá yẹn rí o, ẹ̀rù bọ̀mọ̀ Balógun. Alága tí kò fi aṣọ ẹ̀wọ̀n ẹrù bàbá yẹn rí o, ẹ̀rù bọ̀mọ̀ Balógun. Àwọn dà wọn ò dáná mọ́, àwọn dà wọn ò ní lóko. Nígbà ni yóò máa dúró iṣẹ́ olúwa pẹ̀lẹ́ má dúró. Nígbà ni yóò máa dúró iṣẹ́ olúwa pẹ̀lẹ́ má dúró. Yàtọ̀ àìwá yóò máa dúró. Bọ́lá náà ṣe ọkùnrin ìjọba nílẹ̀ Ìjẹ̀bú. Bọ́lá ẹ̀kọ́ ni wípé ọba láṣẹ ẹgbẹ́jẹ́ o, ẹgbẹ́jẹ́ o. Wọ́n ní national anthem lọ́wọ́ mi. Diamond. Bóyá ẹ máa kọrin fún wọn púpọ̀. Ẹ̀yin àtà. Ẹ̀yin àtà máa ń fẹ́ àṣẹ̀yìn. Ẹ má lọ́jọ́ wá síbi tó ṣòro. Ọmọ yìí lọ jẹ́ ọkọ̀ bẹ́ẹ̀ nìkan. Alábàáyọ̀ obìnrin Diamond àti ilé Ìjẹ̀bú. Orin Mùsùlùmí náà ni. Bóyá ẹnu wọn ní ọkọ̀ ọmọ Alábàáyọ̀ ó ti dá lójú. Ẹ̀yìn ẹ̀kọ́ ló tó bí mọ́ méjì. Ó ní ẹ̀kú ti mú jọjọ́. Ó ti tó. Ẹ sọ fún wọn. Aṣíwájú wọn kékeré. Ìdíbòdú sọ́rí. Lọ́jọ́ bí lè sórí ikú ẹ̀. Alábàáyọ̀. Ẹ wá bá mi ṣètọ́jú ẹgbẹ́ Ọbánáyọ̀ ọkùnrin aṣíwájú àbílẹ̀ Ìjẹ̀bú. Bàbá ẹgbẹ́ yìí ń kọ́ná. Kó máa lọ bẹ́ẹ̀. Olú ọmọ. Ọbánáyọ̀ ọkùnrin. Olú ọmọ Mùsùlùmá. Bàbá ẹgbẹ́ Mọ́fì. Akọrin fún Mọ́fì níbẹ̀. Mọ́fì Mọ́fì Mọ́fì. Mùsùlùmá. Bàbá ẹgbẹ́. Olú ọmọ. Ọmọ Adébọ̀yà. Àbúrò àtàkà. Aláṣẹ wọ́sà. Aláṣẹ wọ́sà. Ọyá o, Adékọ̀yà, Adékọ̀yà, kí lè ń tà o, ìyàrá ló ń tà. Ọbánáyọ̀ ọkùnrin, àwọn ọmọ Olú ọmọ Òkúta, ọmọ Adékọ̀yà lọ́bì. Bóyá kí ni ń gbọ́dọ̀ kẹ́sì gbọ́dọ̀. Àgbọ̀dọ̀ ń bọ̀ ṣe fún gbogbo ìdílé lọ́wọ́. Bàbá sọ fún ọmọ ọ̀fẹ́ tiwa, ẹ̀ṣẹ̀ mi àfẹ́ tiwa. Ọ̀rọ̀ ìmọ̀ ló wà níbẹ̀, ẹ̀jẹ̀ kàkàdé. Fọlọ́dé òkèlóye olóye ló ń bá. Ẹlẹ́fẹ́ sáré kàbéjì ẹ̀sìn ọ̀sán ayélujára. Oníṣọ̀lá àdó, oníṣọ̀lá àdó ìṣà fún gbogbo ìdílé lọ́wọ́. Green.